ilu eye kiki asofi ogun ko jaja jaja ko jara sen lai lai ibeyin lo mo ke merin to yi lo sen ka ikini ata ma fun ikeji eyin ju e iketa olu ofi ebe di mo ko ni baba la babo ke to to bi ju ni lo sen yo ibibi baba la baba yin si ba won lo jo si to si seyin lo so di lu seyin iseyin oro omo yan to bu loro o mo je oka to bu loro o mo je ibeyin lo mo ro pagi oro pope oro pa gbagura ni won po ori ki le baba to bi yin lo mo ise